Oluwa ran mi si aye awon omo re. Mo pase sinu aye won. Gbogbo irugbin to nba o ninu je ninu aye awon omo re. Bo tin wo mi lowo lowo ni oruko Jesu inajo irugbin yen o. Gbogbo irugbin ti o je kinu re o dun. Gbogbo n tin gbe sinu aye awon omo re to fun o ni ogbe ati ibanu je okan. Bo tin wo mi lowo lowo ni oruko Jesu Oluwa dana sun egbe oro Oluwa gbogbo eyin abiamo te ni ori ofe ati anfani lati wo mi ni wakati ati iseju yi gbogbo ofa okokun ti won ti tayi awon mo re nitori ko mo ba jere won nitori ki anu mo ba fon fun won nitori ki ogun mo ba farahan laye won ni oruko Jesu inaju ofa na run. Mo tin wo video yi to de share ogun orisun bi o ti loko to de awon omo re mole ni oruko Jesu ogun na ko gbinu dan gbogbo abi ame gbo Oluwa mo so ni bi loni pepe okokun ti won fi aye omo re damoje mu fun pe ko je ibanuje ati omo arisun kun fun o ni oruko Jesu ina ya pepe na lule edidi oro okokun ajumo joda mo jemu okoko lori aye awon mo re to de ipin won mo le to de iseda won mo le to de ayan mo won mo le ni oruko Jesu inarun gbogbo edana gba oro Oluwa lenu mi ogun to ni awon mo bere oni goke ogun to ni awon mo korin re oni serere to ni won oni tayo ni oruko Jesu ogun na gbinu danu gbo eleyi ni wakati ati iseju bo tin gbo video yi to de share mo so tele ni oruko Jesu ami ogun afijo owo ogun afijo mo je mu ogun afijo to de aye awon omo re mole ni oruko Jesu ina jo gbogbo erun bayi lo Oluwa wi mo pase ni oruko Jesu ta lo fi awon omo re sinu igbeko ta lo fi awon omo re sinu ide ta lo damoje mu pe ko sa anu fun omo re nibo lo wa ni oruko Jesu iku ojiji ko sawari e gbe owo e lori e mo tin gboro mi mo so tele epe ti won fo omo re se egun ti won fo omo re ge ma je mu odi ti won da lori aye omo re lati so aye di ile ati ile pepe ni oruko Jesu ina jo gbogbo erun gbogbo abiamo to si a video yin lowo lowo Oluwa ran mi si o ma je mu yoho ti an ba o da lojo ogbo pe ko ni saso ti o bu o pe awon so aye awon omo re di idakuda ni oruko Jesu inarun ma je mu na da Oluwa ni ki gbadua fun awon abiamo kan won sun ekun lowo lowo gbogbo irugbin ati ofa ati owo okoko to n pa o lekun lori awon omo re lowo lowo ni oruko Jesu ina Oluwa jorun mo to so ni igba keji gbogbo irugbin gbogbo ofa gbogbo owo gbogbo ise okoko gbogbo owo ota gbogbo agbara iri to n pa o lekun lori awon omo re lowo lowo ni oruko Jesu ina jo gbogbo erun mo ran ase si o nibi to ti n gbo mi mo ran ase si o nibi to ti n wo mi ni oruko Jesu ogun kan be ti ma so mo di omo eyin ilekun ki ji o wulo fun ye ki ji o wulo fara re ki ji o wulo fun babe ki ji o wulo fagbegbe ki ji o wulo fun lu ogun ti ma gbo mo pamo laarin egbe gbogbo abi amo to wo video yi loruko Jesu ninu aye awon omo re ina jo ogun na run bayi ni Oluwa ran mi agogo tin ka wakati ojo ko ka wakati awon omo re si rere gbogbo awon omo ta ti selekun mo pe won ni debi giga laye mo so tele loruko Jesu oya ki ilekun yen ko si o n gbo mi ni wakati ati iseju yi ni oruko Jesu aye omo re kuro nile ni oruko Jesu agbe ipin awon omo re dide Jesu Oluwa wa amen. Oruko mi ni Woli Michael Adefisoye ti gbogbo aye mo si baba aladua aran mi si o lati gbadua fun awon omo re
gbogbo eyin obi ti e ni ori ofe ati mo wo mi ni wakati ati iseju yi do ba mi pe video yi kiri je ko rin kaakiri je ki gbogbo eyan gbo tori ti a ba nso lori oro pe ke eyan gbadua fomo ki si adani kan gba gbogbo awon abi amo to ba ni ori ofe bi re na ni e jo gba papo ti agbara olorun ati owo olorun yo si sise ninu aye yin e gbo mi sa oluwa ran mi ni akoko yi lati gbadua fun eyin obi ati awon omo pe ke jade kuro ninu ajaga ati ninu ide ati labe iseru ki lo oluwa ni ka gbadua le lori lode o na ni wi pe mo fe gbadua fun lori alagbara idile lori okoko idile lori ayo ni lenu idile awon ti won ma so awon ologun omo di akurete won so ologun omo di arede won ba iran awon ologun omo je won de iran awon ologun omo mole won da yi awon ologun omo duro won so awon ologun omo di kokoro fo e gbo mi sa pupo omo labi lati goke pupo omo labi lati rogolo opolopo omo labi lati je eyan sugbon e gbo ogun gbe won mi ogun so won di idakuda ogun so won di akurete ogun so won de ni ti orogolo ogun so won de ti otayo ogun so won de to le ti oba ogun so won de to gbianju ti oba igbianju re gba mi olufe awon alagbara okoko orisun won mo awon omo ologo won mo mo to ma dide won mo mo to ma jeyan won si ma lo gbogbo agbara ati pa won lati de awon omo yan mole ki iran won ma ba se e ja sibeli wa si iwe onidajo ori kini e ja be lati ese ikerin iwe onidajo ori kini ese ikerin sisale juda si goke oluwa si fi awon ara kenani ati awon presi le won lowo won se pa egbarun okunrin ninu awon beseki won si ri adoni beseki ti beseki won si baja won se pa awon ara kenani ati awon ara presi sugbon adoni beseki ti beseki sa won si le pa re won si mu won si gbe atapako owo ati ese re adoni beseki ti beseki si wi pe adorin oba ni emi gbe atapako won ni emi gbe atapako owo won ati ese won ti won si nsa onje je labe tabili mi gege bi emi ti se be ni olorun san ibi ti mo fe lo be bi be ni wi pe awon ara juda won ba awon ara kenanija ati awon ara peresi e wa gbo gbogbo eniyan won ri oba kan ti won pe ni adoni beseki ti beseki won baja won segun e won gbalu e won gbagbara lowo re won so di akurete won so dem ti o je nkan kan mo won wa mu oba adoni beseki ti beseki won di atapako owo ati ese o wa nfenu ara re ka wi pe o ti di atapako adorin oba owo atese won won sa jeje labe tabili o e wu opolopo omo to niran loni e wu opolopo omo to logo e wu opolopo omo ti olorun mi mo je mu fun awon ti won yan lati goke bi won sa onje je labe tabili kan gbo mi olufe ki dede sele ka yi omo dede daru ki dede sele ki irin ajo omo dede dojuru ki dede sele ki iran omo dede ku awon kan lo wa ndi e awon eyan bi adoni beseki ti beseki won gi atapako owo won ge tese won so won de ni ti o le tesi waju eni ti o niran eni ti o logo eni ti o lola eni ti o se mo jemu tabi owo olorun kankan ninu aye re bawo lo se ba adoni beseki ti beseki ile baba areja bawo lo se ba adoni beseki ti beseki ile oko areja ile iya areja ibi o ti fe yawo ja awon ti o fe so omo re ni ohun elu asan ohun elo ti o nituma ohun elo korofo ona abayo na ni wipe ko je aladua o ni won se mu adoni beseki ti beseki won si gi atapako owo ati ese re ohun fun re wa fenu ara e ka pe ohun ti gi atapako adorin oba ni owo atese won sa nje je labe tabili hun kilode ti awon omo re odide kilode ti won goke
ki lo de ti won rogolo ki lo de ti won tayo ki lo de ti won wa ni peru ki lo de ti won le ti won ba ki lo de ti iran ati majemu olorun olorun iran ati majemu olorun ki lo de ti o senu aye won nitori won ti bo si owo adoni beseki ti beseki ota aparan ota apogo ota aparago ota so ni didakuda bo lo se wa gba won mo re le bo lo se tu won le lowo oba si je ika pa nirun ri gba mi olufe to ba nwo ran to ba nwo ran won fe da oloru ojo ogbo won fe pada so di atoroje won fe pada so di korofo ona to de fi ni wa ni po korofo na ni wi pe ko je aladua gbogbo bi e gbo wole ori yin nibi gbogbo ti won si a video yi de e koruko Jesu gbogbo apani ati apanirun ta to yonda ara re lori oro aye awon omo mi ida oluwa padanu mama e o lasan o gbadua ara re bale gbogbo apani ati apanirun to yonda ara re lori oro aye awon omo mi wa so pe loruko Jesu ida oluwa padanu e gbo adua keji ogun to fe so awon omo mi di akurete ogun to fe so awon omo mi di omo lasan ogun to fe pa iran awon omo mi ogun to fe da irin ajo aye awon omo mi duro e ke gbogbo eniyan ina jogun na run ina run ogun na danu wa gbogbo lo wa duwa iko gba labe majemu iseru amunisin aso ni didakuda aso mo deru mo mu awon omo mi jade ba ori kari ba saida so ngu adua ta ngba yi labe majemu iseru loruko Jesu mo mu awon omo mi jade e wa ma gbadua yi gbogbo ota aparan apogo to yonda ara re fun omo mi loruko Jesu ida oluwa padanu mo gbo adua yi e gba gbogbo eniyan ogun ti oni jan mo mi o dide ina ju ogun na run ogun ti oni jan mo mi o tayo ina ju ogun na run ogun ti oni jan mo mi o rogolo ina ju ogun na run ogun ti oni jan mo mi o jeyan ina ju ogun na run ogun to fe da iran ati ogo ati ayanmo aye awon omo mi duro ina ju ogun na run wa wa gbadua yi wa gbe owo e soke o di amo yi ka okoko tan fi yi awon omo mi ka pe ko sogo ko siran ko saanu ko si aseyori fun won mo duo bi abi amo ninu Jesu loni mo wo gbogbo di na lu re mama yi gbadua ko ba mi si a video ni tori enikan mo duo bi abi amo ninu Jesu loni mo wo di na lu re mo tu awon omo mi sile ninu igbekun aye ninu igbekun eru igbekun imunisin igbekun asomo didakuda mo tu awon omo mi le Jesu oluwa wa ako wi pe oro ni segbe lenu woli oro lo wi pe emi o fi di nkan mule ni aye a fi di e mule lorun mo ran ase si on bi o tin wo video yi mo ran ase si ogbogbo owo to si a video yi ogun ase danu lori omo ina jogun na hun owo awon adoni beseki ti beseki ibi o ti loko ibi o ti fe yawo ile baba re ile iya re to fe so awon omo re di arin de eni ti o niran ti o logo ni oruko Jesu ina jogun na run gbogbo iseda to gbo wole ori re to wo video yi lori gun mere rin agbaye e gbo oro oluwa aye ode fomo pa olekun oni sofo omo oni sokun omo oju ale re oni kan oju ale re oni koro ogu awon omo re oni wo okun ira awon omo re oni ku awon omo re oni didakuda ni oruko Jesu aye oni mu awon omo re awon omo re o goke bo tin si a video yi bo tin comment ya mi mo so tele loruko Jesu a gbe iwo awon omo re soke aye wo si yi pada Jesu oluwa wa mo gbagbe lekan si oruko mi ni Woli Michael Adefisoye ti gbogbo eyan mo si baba aladua ipade awon abiamo sa keje odun yi o ma waye ni September 22 si on the 24 ojo Thursday si ojo Saturday gbogbo eyan abiamo ni origun mererin agbaye e ma bo e je ajo gbadua fun awon omo wa kini akori ta fe gbadua le lori only destroy the destroyer spirit in our children's life pe pa emi basijerun ninu aye awon omo wa sisegun emi basije ninu aye awon omo wa gbigbagbara lowo emi basije ninu aye awon omo wa wa gbadua tako basije ninu aye awon omo re on the 22 September si on the 24 ninu osu ta wa yi
ago mesan aro ni adua yin o bere mo fi pe ati mo je mo bi o ma bo ni CSC anointing with fire to wa ni last bus stop Olaniyi road Abuli Egba ni ilu Eko di ajo gbadua mo je mu ti Olorun awon mogun fi ran mi fun awon omo re ki aye mo si nitumo nbo lo ti nbo to ba ti di Abuli Egba tabi Fagba gbe okada tabi na pep to lo si Olaniyi last bus stop so yi pe oluro lo nlo to ba ti di Olaniyi last bus stop so pe egbe mi lo si Adetola road ni oluro CSC anointing with fire ibe ni mo lo wa ti ri bana wa wo di ajo gbadua papo enu aifoloro gbe asiere lojo gboro pa mo je ki akoko yi koja re mo je ki adoni be se ki ka ba si je mo je o baye awon mo re je wa gbadua fun mo re laarin on the 22 si on the 24 ni osu September osu ta wa ninu re gbowo lori e won ni pe o pe omo re ku loruko Jesu won ni pe o pe omo re yawere ni oruko Jesu won ni pe o pe omo re sonu ni oruko Jesu e wa gbo emi omo ye eyan tori video to share loruko Jesu ogo wonu aye awon mo re anu wonu aye awon mo re iranlowo wonu aye awon mo re bi o ti suo lati joko ti adua yi to gbo lati bere dope gbogbo eni ba so pe ohun di awon mo re lowo ile yo gbe mi loruko Jesu wa ara anu gba ma bo ni alabiamo prayer conference ni osu September 22 ni on the 22 September si on the 24 ago mesan aro la ma bere 72 hours la fi gbadua wa gbadua ki awon omo re bo lowo oba si je oko God bless you. Alaro Woli, my girl, and if you saw it, oh, she don't fight my bubu agbara. Godi de lodi, somewhere swa yore jeo. Alabiamo prayer conference 2022. Hey. 3 days prophetic prayer, Nisa. Akorie, destroy the destroyer spirit in our children's lives. Agomeso, uro na ye ye. Ni alaro yoko ti ma ba bubu ma jemu to di de lodi. Lati bojo ala, mwa mwa reje. Kao si ma ba wanda ma jemu ato fi shere la ba ifami uro yagwana shi alaro alaye. Awon Olorin ami funke Gloria Lolari Adeleke Paulina Koide Prophet Michael pelu Lady Evangelist Olubomi Adetisoye wa ma so tele saye gbogbo eyo ni CAC anointed with fire prayer ministry to wa ni Abra e Summer Street Alpha the Road Adetola bus stop Ojonkoro Ijaye Lagos Alabiamo prayer conference 2022 gbogbo abiamo ya ka lo gbadua fun iserere omo.